Welcome to Excellent TV. We break and analyze news for excellence. If this is your first time visiting this channel, please don't forget to subscribe and don't forget to turn on the post notification bell to get notified every time we upload new videos. Thank you. Good morning, good afternoon, good evening, good night from wherever you are hearing me from. So I have this video I want to share with all Nigerians, especially the Yoruba people. In this video is a video of a protest, a mass protest of the indigenous people of Yorubas in the country of Benin Republic. These are the Yoruba people in Benin Republic, and they are also gathering the momentum for their actualization of Oduduwa Republic or demanding for a better country. I want you to watch this video, and after this video, I will come back and give my comment. Stay tuned. ṣe ní lónìí tààrà kọjọ gbogbo ọmọ Benin pátá kó dépose candidate pàṣẹ gbogbo apẹta làjẹ Beninoise ó ní vote tààrà òun kò ṣiṣẹ́ dọkù kájọ ìlú wa jẹ kámọjọ ìlú wa kó gbúné pàṣẹ sans l'opposition ìyọrọ pa l'élection Oduduwa kó gbé wá àwọn ọmọ Oduduwa àwọn aláwàbí ní lónìí là ń sọ fìtà náà kó tẹjú bíbélì yẹn bàbá wa yá ìbọn nígbà fún kó tẹjú wọn wà náà bíbélì kó fi jẹ ìlú kó fi gbà ní ìlú wa ká má jọ ìbọn kó dọ̀ ìlú wa. Notre président, le président Talon, il sait comment il est venu. S'il n'y avait pas la démocratie au Béninois, je ne pense pas un seul instant qu'il serait président de la République aujourd'hui. Parce que celui qui était là, il a voulu faire les choses de façon démocratique. Mais quand tu sais que tu es venu par la voie démocratique, faire les choses dans la démocratie, mais c'est prendre les Béninois pour des enfants de la classe de CI. Quand on finit par apprendre que c'est les deux partis de la mouvance présidentielle qui sont retenus pour les élections législatives, non. C'est à quoi qu'il n'y a plus d'intellectuels au Bénin. C'est à quoi que les Béninois sont des enfants. Donc franchement, ça, c'est un signal que le peuple béninois lui donne. Ìyáàrin bí lónìí ó tiẹ̀ já wa ọmọ Yorùbá akọ̀jú méjì mẹ́ta mẹ́rin lọ àdúpẹ́ pé àti rí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire orílẹ̀-èdè Benin ọmọ olúàbí ni o gbogbo ọmọ olúàbí torí bí tìlú ìṣe ń lọ ó fẹ́ yigẹ díẹ̀ ó dẹ̀ ti yigẹ ni ìjọba tiwantiwa ìwọ̀n àlítà yìí ìjọba kẹ́ ọ fẹ́ ba ètò ìyáfùtì kalẹ̀ láti gbà àti ṣe gbogbo àpéjọ láyé 1990 lọ́dún náà lọ́hùn ó fi àbàjẹ́ ìlú ebi ń para ìlú kò rówó ná ọmọléèwé kò ríbi lọ gbogbo ẹ̀ dàrún àfi sọ fún pé kó tètè mú ọjọ́ ìbò torí ìbò la fi lé lọ ìbò la ó fi jà ìbò la ó fi palẹ̀ mọ́ ìbò la ó fi lé ọ̀lọ̀tẹ̀ kó ń lẹ̀ ìrìn ẹ̀ làwọn rìn lé ẹ̀wẹ̀rò ó ti yìn wá gan ó tẹ̀ ti yìn wá torí wọ́n ní bíyàwó bá kárí kì í ṣẹ́kọ̀ ìyá ti kárì ó ti yìn wá Oòduà wà lẹ́yìn wọ́n ti yìn wá àtàbàdìnà wà lẹ́yìn wọ́n ti yìn wá èfù ẹ̀ka ń bẹ lẹ́yìn wọ́n ti yìn wá ìdàdú ń bẹ lẹ́yìn wọ́n ti yìn wá ẹ ṣe wọn alàgbà. Orúkọ mi ni Ọlọ́fínjì Àdìsá Àkárí Lógbòjò. Èmi ni Akọ́láwọlé ọmọ amúlégbọjà àrólé Oòduà. Benin yìí ti gbogbo wa ni kó má má gbọ́dọ̀ bàjẹ́ nítorí kò síbòmíràn tí a lè lọ àjò lè dà bí ilé o ẹ jẹ́ ká pawọ́ pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé ẹ̀yin ń kọ́ ẹgbẹ́ kájọ gbé ẹ rí òrìtàwárí ń bí lẹ́nìí ẹ wá fi ẹ̀hónú gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire hàn yí pé a ti fi ọwọ́ àpò wa kọ́ síbi tí ọwọ́ wa ò tó mọ́ ẹ rójú ayé àbẹ́rí wọ́n wí aláàgbọ́ wọ́n fọ̀fọ̀fọ̀fọ̀ aláàgbà
wọ́n gbẹ́lù sílẹ̀ àtúnfẹ́nu wí ẹ̀rọjú ayé àbẹ́ẹ̀rí lónìí ṣùgbọ́n ìrìn náà ni ó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ yìí pé iyán ti dàtúnbú ọbẹ̀ sì ti di àtúnṣe gbogbo wa pátápátá ẹ jẹ́ ká ṣe é kó lè dáa gbogbo ẹni tí ayé bá kàn kó ṣayé ire ni Olúgbọ́n ṣayé ayé dára àrẹ̀sà ṣayé ayé dára o ẹni ayé kan ṣayé ire o. Yes, I hope everyone can see this video I just showed you. This is the Yoruba people in Benin Republic. You can see that they are also tired. They are also tired of the unworking government in Benin Republic. And they are also demanding for Oduduwa Republic. They are also demanding as a true son and daughters of Oduduwa. So, all I just have to say for now is let my Nigerian Yoruba brothers and sisters rise up together. I mean, they should also be united. As you can see on this label of these people, they said, Omo Oduduwa Orile-ede Benin Ekparapo. Let our Yoruba brothers and sisters also come together in one voice and make this demand for Oduduwa Republic, because that is the only hope the Yoruba race has in Nigeria as we speak. If we continue to live and dwell in what is happening in Nigeria of today, I'm afraid of what the future beholds for our children unborn. So, this is a clarion call to every Oduduwa, every Omo Oduduwa worldwide. Let's come together and unite to ask for what is rightly ours, which is Oduduwa Republic. This is the only way we can restore our lost glory. You and I know what Yoruba land used to be in the days of Awolowo. You and I know that Yoruba land got their television station far before France could get their television stations. You and I know that in Yoruba land we have one of the best hospitals in the world in the time of Awolowo, which is the UTH in Ibadan. So, let's ask ourselves, where are all these past glories? All these past glories were lost because we joined in harmony with Nigeria as a country. And I want to believe that the moment we secede or we break out ourselves from Nigeria as a country, then our lost glory will be restored. If you get this message, try and share it. Spread it all over social media platforms you know. Let other people be aware. Let's keep other people informed that Oduduwa Republic is here and has come to stay and not going back. We can no longer be part of the wedding that is not favoring us, that is bringing us back all the time. Nigerians, the Oduduwa citizens, let's rise up. It is our time to do this, and if we can do it now, we have gotten it forever. Thank you all, and God bless you. Have a wonderful day. Bye.